mo wá wò lẹ́nu ọjọ́ mẹ́ta pé ẹni kó wà láyé kébà Koleoso sí ó dàbí ẹni wà láyé kó ń bára yé sí tálárùn láwa bá ṣe ni. Òjó dákun kí ni n tó fẹ́. Sọrí gbogbo ẹjọ́ tó ń tó wọn ti ń pọ̀ jù kí ni n tó fẹ́. nǹkan kó ṣẹlẹ̀ ni pé mo nídìí. nídìí owó. ṣé wọn náà rí pé ọ tí ìsọdílẹ̀ tó ti ń ṣubú kémi ò yá ọ lówó dákun àwọn tí mo yá ọ sọ ọ ti sán ni. ó mọ̀ ọkọ̀ máa padà sọ yẹ́ Koleoso ó lè dìde mọ́. ó tọ́ àṣọ tí wọ́n rán sí mi ìwọ ló kọlù. Koleoso jọ. ẹ̀fún àti èdì ẹrú olúfẹ̀ ni wọ́n ẹ̀fún má fún mi mọ́ mẹ́fún èdì má dì mí mọ́ mẹ́dìdì. ẹgbẹ́ yín lẹ́ni nǹkan yín kẹ́bọ̀ padà sórí ẹlẹ́bọ kásàsì ó padà sórí alásàsì. Òjó ó yá tẹ̀lé mi kó wà lọ́sùn bàkọ́. mo ti lọ níbo Olódùmarè tẹ̀mí dáwọ́ rẹ o kójúmọ́ rí fi gbogbo ara lògùn ẹ̀ kébi tún tẹ́lẹ̀ ẹ lọ níbo.